Orúkọ tèmi ni Fáṣọn Bídèmí Olúwakunfẹ́, ọmọ òjò Arúsafẹ́ tí obìnrin mọ̀ sí Fádèyí Olórin. Ẹ ṣé gan ọgbọ́n ọmọ Nàìjíríà, ẹ ṣé gan fún àdúrà tẹ̀yìn. A ti mú dé sí ẹjọ́ tá a máa sin bàbá. 2014 ni àwọn Artist Night fẹ́ ṣe. 2015 ni a máa sin bàbá. Ẹ ṣé ẹ kọ́ àdúrà sí mi. Gbogbo ẹyin tẹ̀ dédé ràn lọ́wọ́. Dádì Arúkọ́kọ́ àti bàbá wa Gbàgede Ètò, a dúpẹ́ gidi gan lọ́wọ́ yín fún àdúrà sí yín o. Ojú òní tì ń ilẹ̀ bàbá wà ń bẹ̀ o. Ilẹ̀ bàbá wà ń bẹ̀. A fẹ́ kẹ ràn wá lọ́wọ́ ká kọ, ká lè táàkì orúkọ wọn sí orí ilé yẹn, kí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe kí wọ́n bá lọ bẹ̀. Ká lè máa rí nǹkan júwe pé gbogbo iṣẹ́ tí bàbá ṣe ìwé ẹ̀rí lè. Ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́. Ìwọ̀nba owó tẹ fi ń dìde ìrànlọ́wọ́ sí wa náà ni a fi ní ilẹ̀ tí bàbá fẹ́ sùn sí báyìí. A dẹ̀ ní fẹ́ kọ́kàn sùn síbẹ̀ lásán. So ìrànlọ́wọ́ yín náà la máa nílò láti fi kọ́ nípasẹ̀ ìrànlọ́wọ́ tẹ ṣe fún wa náà la kó fi gé ẹ̀tẹ̀ náà. Ẹ̀rẹ̀ ti fẹ́ kẹ ràn wá lọ́wọ́ fífẹ́ ibi kíkọ́ kó má kàn wá nú igbó bẹ́ẹ̀. Ẹ ṣé o, ọjọ́ alẹ́ ti ní dáadáa.